Ẹ ǹlẹ́ ńbẹ̀ gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi. Lórí òye Yorùbá wa lónìí, ohun tí a ó máa gbé yẹ̀wò ni àlọ́ àpamọ̀. Àlọ́ o, àlọ́. Àlọ́ mi lérí fùrù gbàgbó, kò ní gbàgbó ọmọ yín lọ. Àlọ́ tòní ni kò ṣẹ̀mí o, kò rò mí, mo kán ní'kòó. Kò ṣẹ̀mí, kò rò mí, mo kán ní'kòó. Kínni o? Ilẹ̀kùn ni. Gbogbo wa la mọ̀ pé tá bá ti fẹ́ kànlẹ̀kùn gbágbáágbá là ń kànlẹ̀kùn tá máa fún ní'kòó. Bí àlọ́ wa tòní ṣe lọ rèé. A bá wá mọ̀ tí a bá wá rí ìtumọ̀ míì tí ẹlòmíì ní fún, ẹ kàn sí wa o, ẹ bá wa dá sí ètò yìí. Gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká jọ ṣe o, àjọṣe wa ò ní bàjẹ́. Èròǹgbà yín bẹ́ bá ṣe fẹ́ ká máa ṣètò sí, ẹ tẹ̀ sí ojú ìwòran kí gbogbo wa.